ayé. Wàlúwàyí. Àtà ẹ̀dá kò tí wà ní ìkó olówó. Bọ̀gbẹ̀rù tó bá lówó, ọmọ ìyá mi lọ fi ra àrùjá náà kalẹ̀ fún ọláyé. Ọlá tó ní ipò tó wà máa ti tẹ́ ẹjọ́ kan. Ọjọ́ tó lẹ́ fún wa dí ọ tipẹ̀tipẹ̀. Wọ́n ti mú aṣọ ọ̀pá mẹ́fà, aṣọ funfun wọn ò fi wù yọ. Wọ́n wá jù ọ́ sínú sàárè. Wọ́n bá jù ọ́ síbẹ̀ tán. Wọ́n bá wá pa sàárè tí wọ́n pa iye ìpẹ́ dé mọ́ ọ lára. Gbogbo tó o bá ṣe láyé, wọ́n wá máa ń sin fún ọ. Tọ́lá mi sọ pé ìwà kù láti ìsáájú. Àlìsá kò ní àhú. Nígbà dúró ọmọ tẹ́ tọ́mọ́ wá bẹ̀rẹ̀ wípé ẹ̀sìn wà ní fún mi wọ́n àmọ́.
tell you, call the phone, my wife, you know, you know, I'm a record. More way, I'm a police, did I say, my phone? What about that? Need your phone, what's he? Don't ask me, I don't know what to do for you. Well, how far? Did that? Emma made poor little, isn't there a fear? What's he moving for me? No, when my daughter here, keep praying me, go to the Bama, was successful. Lord, Salam. Oh, I'm coming. What do you want to do? I don't know who.
Only Adana, that was added in another one. Without you, why did number head? Oh, and it is without me at all. So, any is the very number one. Oh, better than a result. Number two, oh, better than a result. Emi o lo kuro ẹ sibe.
Il dit, vas-y, t'es le mec. Il dit, oui. Il dit, vas-y, t'es le mec. Mais là, il y a un peu de temps, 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 il They're supposed to be enjoying their soul. Only Baba. The man is a fan. They did go back there. Hey, the nature is. Hey, the word is from Indiana. Ah. Only Baba, the word is. Only Baba. About Indiana, about woman. But then, they said, no, Baba, what do you call? Sorry? Even if they think they're ready to know, Baba. Time we didn't hear me. Am I dead? I can't know. Am I dead? I can't know. Oni mo loye to ba ti go ba pari mo para bo ada wa nule be wallahi awi yan wa so pe ah e mo o ba wa e ye ye wa ta oni kan ti fun mi ni authority abi oni baba mo ko ni pe ga je se na o e ma da won lowo wa ti e na don be don do ko yi e da ko ta le se be abi ta wo re du e lo mi o re fe je o re da fa re wallahi Alai, what's wrong there? What's wrong there? And you know, man, you know, you know, Oh, yeah, me!
Aye tun lo be. Aye lo be. An lo be. An lo be. An lo be. Yeah.
Tu m'as vu ta mère, tu m'as vu ta mère.
Woman, be a
Sita wa polo ni bali ni ko. Ti ba ni se ti bali bali wa le ba ba. E ba ba so mi lu lo me. O na ni. O ni. O ma ilu lo mo. O ti ko ilu na. O ko mo ta ke na no. O lo me no ta ti le. Mo ni. Ah. Ini ajo yi e ma. E ma ni ajo yi e me ni ke je ro ta ni. E ma ni ajo yi. O lo mo ba de po so ro yi na ba. I'm going to get your destination. What about that?
Ah, só tem, não. Foi a roupa do rei, hein? Contou, pra que der, deixa o rei.
الله أكبر. وإنه على ذلك لا شهيد. Ni ele vai ter esse bem.
wale awon abo ni awa fa e mo wale ko sa pade gaga o da ma fa he ni ti o la gaga he ti o la gaga o ti le buya ni te ku na buya awa de wa de kere ni ta na lo baba e lo wa na lo baba nje se ti ku ra ni ba se ko se yin mo sa ju abe ta na ta be ọlọ́run ti gbẹ̀rẹ̀ láti fún láti fún yí omi yí gẹ̀ẹ́gùn ààrẹ máa lọ bẹ́ẹ̀ ni aláàbẹ̀rẹ̀ ní ìdílé àwọn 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 yẹ̀ẹ́ni kúmà tó yẹ̀yẹ̀ lọ jáde ẹ́ àwọn òrìlẹ̀ àlàá jùlọ sọ́wọ́n kí ayé àti ọlọ́run ti kúrọ̀ fún yí lórí fún yí lẹ́pẹ̀ olúwáyé lúbì kan èpè ni tọ́bẹ́ lọ́mẹ wà láyé ẹ
bẹ̀. Ayé la fi wọ́, a fi wọ́, o ma mú káàdì. O ta jẹ́ pé ní wo orí ẹ̀ náà, fún pẹ̀lú ìrìnà. Alujana fi na osi yo asala.